àrùbá kúrò àwúrí wọn náà ní ọkọ mi bẹ́ẹ̀. Kí ni tiẹ̀ ti jẹ́? Ọlọ́run ní jọ́ dáa fún yẹn méjì. Kí ni tiẹ̀ ti jẹ́? Ẹgbẹ́ méjì. Bọ́sì. Bọ́sì. Padà sẹ́yìn. Fatima, so mu tafi mana. A karka yi musu mana haka. Na wayo. Su ka tashe su. Kò ní dá fún yín. Tẹ́ bá ti pálá àbúrò mi, èmi á já yín lẹ̀. Níbi ẹ̀ bá kú sínú ti yín àdá kọ̀ọ̀kan. Ẹ ní jìnnà, ẹ ní jèrè.